bojo to wo mi londe aje oni won gbogbo yin ase eri aje na ase eri aje lo ase mo so fun yin ko so ogowo ile aje ni mo wa yin ko si ogowo e ma wa wa ku wa eyin ebo aje ese aje e ri pe aje awa yin wa lenu ise yin e tata jere eni owo lowo ko si nso njo ogowo in ko buruku ni e ma wa ku wa se ba si wa ku wa o di dodo ke ri ri ku ri eyin ebo aje lori ise yin e ri po na yin ala se contract ni wo ma ngba ni won fi ise lo e won ku e won fi ise lo e won se ti ma ni ti wo wa ti pe ti pe ti pe to ba si dodo won te ba soro to won ni ku e mo won ku e pada iwo bo aje se be gbo tan ni aje ogogun ni so ori so oboji iwo gbo ja sile o sa iwo bo aje wa ni to wa ni se nji oje won la pe mi aje ogogun ni so won ni aje o aje o aje o obode mowo agba mowo eyin ebo aje tabi ke se aje e bi bi pe e ri se oro ala fun ni o aje o.